guys, it's your girl on the crown, and I'm here with Angel. This man. Hello, Mr. MGM. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kékeré kan lọ́wọ́ yín. Mo wà pẹ̀lú yín. We must learn a lesson. Ẹ jọ̀ọ́, Mr. MGM. Káàzù mi pé ẹ̀ṣẹ̀ ń sìn. Ṣé ẹ máa láì kí n gbé yín lọ sí police station ni àbí Agidigbo lọ́dọ̀ bàbá Oríyọmí Hamzat? Ẹ rí àkọ́kọ́ ọlọ́mọdé àríwá alá tó ga jẹ ní. Àmín. Wọ́n sọ pé police is our friend. Ìdè smoke Igbo. Mi máa láìkì kẹ́ gbé mi lọ police station ju Agidigbo lọ láti ọlọ́gbẹ́ ẹni sí máìkì. Ẹ fẹ́ lọ sí Agidigbo? Ìyìn lọ sí Agidigbo. Lọ́dọ̀ bàbá Oríyọmí Hamzat, settlement máa ń tètè wá mẹ́rin. Ẹ̀wọ̀n pẹ́ni tó bá ti lọ sí Agidigbo, ó súnmọ́ ìyàgàn kú. Pẹ́kípẹ́kí. Àmọ́ police is our friend, settlement. So ẹ ti mọ̀ ẹ̀yin àtọ́rẹ́ police ẹ̀jẹ̀ máa ó ti yé yín. Okay, Mr. Ndm ẹ̀jọ̀ ṣe máa lè ka new national anthem mu orílẹ̀-èdè Nàìjíríà fún mi. I don't want peace. I want problems always. Ìyẹn máa lọ fà ó dùn ọ̀gán mi mọ̀. Tinubu gan kò lè ka new No. Apostle, we hear of this. Ẹ serious. A ní mi ìmọ̀ mi lè. Ẹ mọ̀ ó dùn. Ó dùn ọ ní ìmọ̀. Àyẹ̀sọ̀rọ̀ ní wọ̀. Ara ìzòkọ́. Ní ó dùn ọ. Ara ìzòkọ́ Python. She's pregnant. Hey! I get me to meet me. Omi. Hey! Mr. Ndm. Mo wà pẹ̀lú yín. Right, what do you do for a living? I'm doing my best for a living. O best mi mo. Like I could have killed a lot of people. God have mercy upon us. Mr. Ndm. Why are you running? Why are you running? Alright guys, thank you so much. I love you.